mi màmá ládàrá báyìí lọ́dúnrún. mi ìmọ̀jọ orí burúkú tí wọ́n ń jà ẹni tí ò mọ̀wọ́ tí ò mọ̀ ẹsẹ̀ ó ní ọmọ afárapánú ẹ̀ ṣé bó ní í sìn. kí ni nǹkan tó fẹ́ kí n bẹ̀rẹ̀ ra wọ. iṣu àtàkà náà ti dà. ẹ̀yin ọmọ rádaràda ẹ̀ mọ̀ ju kẹ́ máa jẹun lè lọ ẹ̀ lè mú gbalẹ̀ kẹ́ gbalẹ̀ ẹ̀yin ọmọ rádaràda òṣì yìí. kékeré ni eléyìí tẹ̀ ṣe tó bá máa yá sí máa ń fún ní ìtò lè gbélé. mo ti fojú ara mi rí mọ́tò yẹn tẹ́ bá rí brown ó dàbí brown ni ò ní. sáà pé mo wo place náà báyẹn màá ní pé wọ́n ṣẹ̀ lọ ra mọ́tò ni. ṣé nǹkan tí mo sọ. ẹ wo wọ́n dọ́gbọ́n sí lóòótọ́. ṣé nǹkan tó sọ nìyẹn. Emma, please don't hand my keys, please. We'll be there, please. Just give us a hello. Are you still there? Ejo, Atimbo. No compromise. Bambe. Eléyìí yóò kọ́ àmẹ́tẹ̀ta. Mọ́lọ. ìṣẹ̀lẹ̀ kò ní. Èèyàn mẹ́rin. ọ̀kadà kan. fẹ́yàn mẹ́jọ. máa dé sí Hello? Ó dàbí ẹjọ́. 2.5. Èdè bá wa gé wálé díẹ̀. wọ́n ní Alhaji Sikiru ó gba àwọn ẹlẹ́yàmẹ̀yà ó gbà wọ́n sílé wọ́n nígbà tó wá gbọ́ wọ́n wá pe Alhaji Sikiru pé àwọn tó gbà sílé yìí kókó wọn síta káwọn pa wọ́n. ṣé ìfẹ́ náà ní sá àbí ká sọ pé ojú àánú láti ìjọ́ tí mo ti ń rìn láyé mi ò ti pàdé irú ọmọ ẹ̀ rí